Ọlọ́run ọba ọba jiki ọba jibo ọba to fun wa lalafia ọba to npese fun wa ọba to ran wa lọwọ adupe to ji wa layo ati alafia to je ka pade lori eto wa eto yin olowo sibi e ka wo sori eto olowo sibi oruko temi ni Morayo Oluwa Seun Joseph omo baba alamo si awon temi awon ololufe mi eyin temi ni le npe ni Motirayo akọ tun ma ma se ki na tun ma so pe mo push mi mo se push ni mo rayo mo ma so fin lori eto yi pe eleyi te ba ti pe mi ni be ni mo nje alejo mi ti wa ni ikale bayi e mo ba se ma se lori olowo sibi sa ma gbe awon alejo wa lori sirisi wa sori eto yi lati wa dauna ibi sa gbe bi won ilu won ka le keko ka le ko bo se nsin onje ka le mo nipa awon jo orisirisi ti a ni ni orilede wa ina ni olowo sibi le ti le ko ko si bomi eyan sa ti se kini lara aro bayi e sa joko ke ma gbo bo se lo a ma ma ja yin si ewo alejo mi ti joko won ti wa ni ikale bayi won ti se ton ati ja wa si bo se nsin onje ilu won ati bi ton ti wa sugbo ki to mu won wa si ikale ko to wa joko ko to salaye fun mi bo se nlo kan to ja mi si gbaye wo ibi so ti wa ni o e je ka lo soke lohun ani pe pada de sibi eyin ololufe mi ni le loko ati bi kibi te tin wo mi ori olowo sibi na la wa bayi o mu de sole kan wi pe alejo mi ti wa ni kale won ti se tan ati ja wa si pe ibi ta won ti wa won lo ndo la won ti wa o onje ta won de fe se yato so onje si awon ara ondo ti wa se ni bi mu na se ondo na won tin jele won ni egba so pe gemi gan mo pe ki ma lo si pe o di wa tan wa pe kemi gan to ja si dara kin le mo pe emi gan se tan ati keko lori olowo sibi o de mo pe eyin gan se tan ati keko to ri amo bi awo obirin amo bi ti a lo ati mo boyo ondo ni boya kiti ni boya boya seyin na ni ati mo kankan ka sa ma kan won jo orisirisi ni ka ba te wa la ka ba te fe won lo ondo gan oko wa le so pe o ya o onje ti mo fe se ni e ma gbarade ma se ni ko ni di pe boya won lo nje nta e ma se na ni won fe ja wa si alejo mi lori eto loni ni adediwura omidan adediwura adesera si awon oni ti won awon e mo awon fa awon actress ni won elere ori tage e wo to ma wa lori mama ko ye anti se won won to ma ma se push for na me ma se me lo mo to mama so yo ba mo ko ki lo de ki lo wa de ba yo e se mo se ba e ma gbo to ba ma so ran sin gan ko ni ki n paro fun won e wo awon ara ale awon ni ti won won pe won ni black gold eja ka ki won kabo sori eto lowo sibi e ka o sori eto lowo sibi e ku le o sori eto lowo sibi se ti ri ko ti mo so e ku le o sori eto lowo sibi ko ja wa yoba ta wa sa sanyin mo ta n sanyin mo ta n sanyin mo pe ja e ka le o sori eto e ka bo sori eto awon e ba mi ki awon ara le dada e mo ki gbogbo eyin ololufe mi nile eyin iya wa eyin baba wa eyin egbon mi eyin aburo mi eyin ore mi ati eyin ololufe mi pata te ma wo mi lori ere ori itage eto ta wa nsin ni olowo sibi o e ku le won ti le to ta wa nsin lo olowo sibi o won ti ki eyin ore mi e wo yo ba won da mi lorun o da mi lorun mo lai bo se se mi kan mama so e won hey kile so bayin e wo e ba mi so fun awon ara le abe la bi mo se so yoruba yen o da be e ba mi so fa ara le ibi te ti wa onje to onje ni ibi te ti wa onje se fe se loni e kan ja won si eh omo bibi ondo ni mi iyen ni ondo gangan gan ta pe ni ondo township be ni bo mama mi omo sale ko ni won bo bi gbogbo wa se mo wi pe odo baba la ma nfara si be ni awon lo ni mi so omo ondo ni mi ondo de ni mo ti de laaro yi tori eto olowo sibi ina ni to mo de so mo ni emi ogun yan o awon je kan tun wa ni sale sale ondo se pe eyin ololufe mi nile o ti mo mo wa ja yin se laaro yi onje na ni kukuru ha ku won ni kukuru n ba so pe fun mi se eyin temi nile eyin ololufe mi mo ni kukuru ah ki lo tun je be bayo ni ah pa won ma ja mi sabade sabadori eto kukuru be ni le fe ja wa si bayi be ni kukuru ni mo fe se kukuru yen so mi la ma fi lo abe la fa fi mu aiwo ah emi ma se la lase po si ni o to de ni eroja orisirisi ninu awon bi saki edo pomo eja kika tabi eja yiyan titus eyin ololufe mi e pade wa ni yara idana nibi ta ti fe lo se pupuru ati ila asepo ibi sa wi la de yi o gbangba ti wa de ku bayi
kedere fe bewo won tin lenu le kan pe an fe se pupuru na o ma se awon ogun yan won se so ni nani pupuru la an fe se pelu ila lasepo awon ti de yara idana bayi nibi ton ti fe show skills won nkan ton fe se e se ka bi lo won pe se e so pe ti gbaradi bayi mo ti se tan e ti se tan te ti ri awon ingredients yen se gbogbo e lo bo se ye ko lo o ma mu awon eti mo need je nbe ni la re e so pe ni dororo to wa nbe eh e se eyan sa ma wo ri awon eyan wa nle eyin mo fe ko eyan ma wo mi so mo ti dake ngba yen o ya ibo la ti fe bere eh ibi ta ti ma kokko bere ni pe ani lati kokko fowo wa eh mo se ti mo ri gbogbo awon gems yen koko for danu a de lasiko pupo e je ke n ba yen e se e we for effort si bi okay so akoko na mo fe bere pelu ila lasepo mi o le koko fe bere o mo koko fe se tori tin ba ni kin koko ro kukuru yi ohun lati jo si bi te n wo ni le tin ba ni kan koko bere lati be o ma o le tutu ko to di pe mo se la lasepo ton to kini ki ba yin ton na si e ba mi ton na si ise ti bere niyan e je n wo kin bo mi si te ba sa se fe omi ni mo so fun mi mo bu fun yin bi yin mo bu fun yin e ba mi bo mi dies egbe we je n bu fun ara mi kon ma le n ko mi emi mo fe ko yin o ti da bayi ni won ba je n gbe le kale tori e ti ma so pe nti ni je kin ti ma ide ah ata gigun yen ni mo ni lati kokko fi sinu na iyan atata ti lo ah ni kia kia ni ki gbogbo ele o ko be ni be ni be ni ni kia kia ni ni kia kia ni lati fi gbogbo esin ah de fi adun obe na si ah owo ni ma ni mo fi nbu o e wo ko ti nbu o ah ko nse lafu o eh eh okay mhm ma ye ko poju o ko ma loja ani lati fi gbogbo awon nkan yin si so that a jinu papo lati le gbogbo ade la mo pe iru o ni orun to da a le jade kuro ben ati fi po si a ti fi gbogbo awon adun obe si e wa ba mi de die e ba mi se legbe die ki awon orun yen krama ko ma sin si wa ni be ni ko ma jade sita le be se bayi ah ani lati fun ni iseju die amo ita fi n se yen mo ni lati re ile lai ki la yen ready e je bayi ki yen ma fi jinu e fe re lanu be ni quantity la yen ati ma foju wo iwon bayi lata need o mi te gbe si ori na be ni ki lo tuku bayi ki le fe e je n woju e je bo se so kutu wo won o so eh eh o so o so o so I need lati da eran si si bi ni e eran yi ah e je ma n gbe dan ki mo awon eran kilo wa nbe te nda ah shaki bibo edo bibo kidney na wa nbe gbogbo e lo wa nbe eran ba eran ti mo choose ibi ge ni o e mo pe eran ni part o ni orisirisi mo ti gba te se wa mo ti ni ibi ge mo ah e ma dun be e je nda gbogbo e si ba ko le ya no ba tan gbogbo ata awon eroja to ti wa nu e iru woro ni gbogbo a le wo nu eran yen daada adun yan le wo tori lala fe se pomo lo kan de ti fo gbogbo pomo yi daada gbogbo eroja yen ni lati wonu e lenkan na bo ka to lo eja yi e ti ri pe eja yin yan ni ani lati fo are tori awon odo ti bi ti won tin yan yin ko si e mo orisirisi a de ni lati lo akoko na e ma yo ori kuro cause emi o really lo awon egungun ori yen ninu e ehn ehn e fi sinu plate san bi e je fun mi lomi omi wewo omi yapa a fo are beyin a wa gbe eja yi bayi lodidi baun lodidi ko eyin ma woran e ma da sinu e ni e ti ri bi mo se nse fe kawo eyan wa ri nle ni binu e se mo mo si o mo toto ba se fe ja eyo kan to ku si e rora mi po bayi e so po wo de lo na oh o ti mora nkan ta tin se lojojumo o to okay e se dada ko wo keja yen le sokale sisale ah o ga tori ta ba fi sibi se eja yen le run mi de fe ko run bi mo se da sinu eyen o fe ko ma fi pupuru ah eni suru mo nbo
gbogbo nkan ta ti mo need emi o ti mo need o mo ti fi si e wa ora ba mi de die ki gbogbo e ko sokutu wo papo ko ho mo ra won ni to fin ho lowo yen emi ma se la mi loto ni oh ma se ilai eleyi ma da se loto bayi life nkan kan si rara ju iwon ba yo tin tin e ti fe se loto be ni eyin o lu fe lo sibi mi ti re le ri o won tun se lato kan tun da sinu last but si won tun yato ondo ni ondo can see awon lo mo se be emi wa tun wa nlo kan un o se tun fe gbo mo se awon ni nlo kan ilai o da mi loju ko ma da saka o ma fa ni se ti gbo so bi mo se se loto yi ma ora fi yo die se ma ora fi le ko ho mo ra won a ki dada ma wa da sinu ni won ba we have 2 minutes lo lo o ti de le Sherry Laminle. Ain't I one leg on to score me already? Hilary, look green by. Etiri. I don't know what that da. Or Tony Mansi. Henry. Ele won ko bayi. Ejo, mo fe pa na di e. Eh. She be no la ma lo. Etiri pe color won ti change. Won ti fa ta yen mu. Awon pon mo shaki edo ateja yen e mi de fomi pupo si e wo ko sojoro nbe tori ilayin sin ti ma ni mo da si o le lo san to mi ba te poju emi o de like ko san ju so e fe da la sin ni bayi ben eh na mi ti fi pot la san ko mi owo yi o ti yi ni jina ko ra spread e le lori bayi oh emi gan e mo ku to pa unje I can't wait if you go see me nkan ten se eh eh so wa okay bye ha ah cha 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 e du e le du se gbe mi e mo e ko ra ste e mo ko ni pa lori na mo tori ilayin o tu gbodo jina ju eyen bayi kin bayi kini kin omi nkan te fe pe kin bayi gbe kanu bi e ma worry the next thing to ku ni kukuru ti mo fe ro ki ma igun mi kanu ah ewo titi igan e sha ma se mi bo se wu yin loni o e ma se mi bo se wu awon lo won fe ko ye won fe ko yo mark mi ti ma ti de awon lo ko mi ah ila se o ki ah kukuru o ti bo se nfa e ba mi pa na nje o ti de le hey e gba hey eh agba won wa gba lori ba mi de le bayi ko tu steam mora die ka fe o ma jade nbi Sherry kukuru yi onje ondo ni bo awon to ba je omo bibi ilu ondo omo bibi ilu ondo gangan ton je ondo ojinle awon lo ma saba mo kukuru yi ta ba wa ni karo bayi o ma di koko idi ni yen ti mo fi mu ase yi mo ma fi jo iwon ba ti mo fe lo so sibi ni ke ma fi jo e ma worry e je o ma wo mi nle se fe kon ba nse kokon e ma worry eyin na le ma gba mark yin lo lori olowo sibi e ti ri ba se njo a tu wa bo kun na daada da koni ni koko kokon rara so bi te fe bu sini bayi eh ma po sinu en eh o de ke ki ma gba yin bu orogun ni o te le fi ru abi sibi le fe lo e mo po fi sibe ke ba yin sibi yen le ba si ma je ki ba yin mo orogun Kelly Luyen. E kuro gun e gba. Kin san si. E duro lapa bi. Kin ba yin e wo ni. E ba mi san ke duro lapa bi. Eyin eyan wa nile te ba ri e ri pe ko san ju. Tori to ba san ju. E fe pogi niyan o. Kukuru ohun ni nkan ta npo ounje wa ni ondo asiko ti to bayi lati ro kukuru wa ohun mo da so gun na ye Iwọn ba ita da si o ma wu to ma fa mora won dada se ba yin bomi si eh eh e ma bomi si e de gbodo dawo riro duro ko ma ba ni koko a ti po ninu omi bi igba ta fe pogi bo te ba wa nro bayi
teri pe ko fa mo ra dada to fe shan e wa ora bun eleyi die si gbere fun mi e rora sprinkle e ton ka le lo o ti poju ah on fe ba mark mi je amoro ni ma yi mo ra dada e sa kuse olowo sibi e sa ti bi lataro be se ba wa bo won se de sojo ko si le agbara ton salaye pe ati ondo la won ti wa o je tawon de fe se lori eto yi ni kukuru ati o ile alasepo e tu tele wa ka wa si yara da won ibi ta fi se ile alasepo won se la won fi gbogbo e si omo eja won nkan te ni tu wa ko oto ni won se la won wa da sinu mi obe won ti se papo ni nkan ti mo ko lori eto won a tu se kukuru won jo oju wa na ni gbogbo ile na ti sele ton ti se kukuru won a ti so kukuru won kale bayi o ne gbo bayi ti won ro ton ro ro e ku mo ba se ma se lori eto yi pe leyin bi tabi la lo nibi ta si ma lo ba chef alaji ton si duro di wa lati to ogun kan ta ti se ni ati aro boyo dun boyo kan e gbo enu wa ku e ku ma balaji bo se ma se titi won bo se ma se niyan eyi temi leyin ololufe mi yin baba mi mama mi nile e pade wa ni tabi ta ti fe jeun nibi ta si ma ma je kukuru ati ila lasepo won ti gbe kana bayi won fe se die e pade wa ni tabi ibita wilade ibi awilade ibi awilade ibi awilade te tin lenu lataro fun mi pe e ma se le ma se ati de be bayi ati de waju alaji eyin olufe lowo sibi waju alaji la de bayi o nibi ta ti fe wo onje ta tin se ni ataro pupuru ati ila lasepo ti won se ton sa gan lenu kitchen won pe emi ti lenu ati soro bayi alaji ti wa ni joko alejo mi ta tin wo lataro to tin danrun ni kitchen na won ti wa ni joko la nisin bayi lati wa gba mark to tin se ton tin ah on leri se mi alaji mo wa beje ewo e ko ko ki alaji ka bo sori eto na alaji e ka bo sori eto olowo sibi adupe ku jo meta alejo mi ni o reke o mi don lowo sibi adediwura won to wa ko ni black gold e bon se dudu ti ti dudu yen don loruko gbogbo orun yen ti mo fi mo pe gold ni yo ni gbogbo e ko se chon awo oni temi olowo sibi e bayi na no se dano nu kitchen na pelu e ba wa se dano nu kitchen e ma ma gold yen na e ma gba won laye be ni won ki se yan be obirin ni won mo nkan to ye kon se alaje ti bere niyan lori eto no mi o bere pelu orun yin na se ko ni wo nu nje tan je won lo alofila alofila a godo lo be ninu kitchen eh oni temi olowo sibi jare e mo pe mi te ni fe bo te ye pe be se se mi ninu kitchen mo ti dari ji yin e mi ta laji chef ni won won mo se kini won keko gba oye lori kasi onje ni awon lo ma ndajo fun awon ololufe olowo sibi to ba ti wa e sa ti ma wo olowo sibi e je nkin won dada e ora sa ikule sa doba le o ma nse wa o fi oyaya mo fi gbogbo ara ki sa mo fi oyaya gba yin mora o alaji won ni gba sawon bo ni ondo lawon ti wede won pe lori eto yi ondo ti wa won ti wa guyan won ti wa pe pataka mo lo nje o won fe se won ni kukuru ati obe la lasepo oni to ko si wahala alaji wa njoko san se kini won de tin lenu alaji e woju mi won le lasepo na la nri but awon kankan wa nbe ti mi o ri nu e gbo e ni won e ma wo ori alaji e ni su mo n wo gbo kan le ma ri nu e oju la ma tin mo be to ba ni magi romani o ma ma fi senu na mai yo ma en ti yan ba fi senu na a ti ri but awon kankan we na ki se gbomi san wa gbomi san wa Oúnjẹ yín ò bá ṣe dùn kú lárinrin tó. Ó jọ yé mi àti yín nǹkan tó ẹ mísì nínú oúnjẹ tẹ́ ẹ fi sínú ẹ̀. Gbogbo èròjà ló wà nínú ẹ̀. Gbogbo ẹ̀ náà ló wà nínú ẹ̀. Bọ̀ alákọ̀ọ́kọ́ atagúngún tẹ lò yẹn ẹ ti ṣe ní tèmi màámi rẹ atarodo yẹn gangan fresh one yẹn lẹ̀ bá lò sínú ẹ̀. Ìyẹn wà lọ́wọ́ olóòtú ètò yìí madam ọlọ́wọ́ síbí. Atagúngún ó ní tèsí tiẹ̀ lọ́tọ̀ èmi ìta bá tún wá lọ rà lọ́jà àmọ́ àdàmàdù tán ti dàpọ̀ mọ́nú ẹ̀ bẹ́ẹ̀ ni èmi àmà tún korò lẹ́nu. Alájì ẹ̀dẹ̀ ẹ̀sẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí fún ọ̀kẹ́ nǹkan tí ò dá ẹ̀jú jẹ́ ìtọ́kẹ́ tọwọ́. Ẹ mo ti jẹ tó báyìí because ata yẹn kò ní taste ata fresh ata yẹn nínú ẹ̀ tí mo expect kó wà nù lásìkò yìí gbogbo ẹran wọn ló rọ̀
tu kulu won tu o tu fele o ga ja iku gbogbo en te le si o tu fele bo nkan kan na lo baja wo je e ma ni oni de san owo ke ma san owo la ji ah e ri si mo lawo ni eyin le lawo ah e ti da sin Alaji odun won odun ah e je nla ton emi mo se a lo ma roko si a lo ma roko sona obomi Alaji le fi mo bi mark mi se fe to ile ara wa na la ma roko si wa nla ti so titọ fun ra wa lori eto ni di eyi mo fun yin ni 79 ah mo yo 1 yen fun ra mi 20 yen lori complain mi di ti mo lori e ba e ba n fi 5 si ah o je 79 Alaji ebe mi won ebe mi awon lo disappoint mi o tun bo lori eto yi alaji o n bo lori eto yi no 79 80 ni ba fun but 1 mark yen ni mo se yo yen ko nu e 1 mark yen lele lo do awon lo ra atagigun won gbugbo ara le yen wo 1 mark yen lele olorun si bi oni temi se e binu si mi mo binu e ma worry won yen emi ma fun yin bi mo se wa yi mo se ti bona la je ti le je lokun le 80 ni mo je ati alaji kuro 80 le gba se ku ja se kan to ma se lori olorun si mi ki tun ah ai ti se ton ni e se ton ti se ri lori olowo sibi be se wa yen e ma wa mu e ma ma sign out pe awon to wa nbo leyin na wa ma pa ah ade diwura blago na gan si wa bi e to gba ni e ma sign out e so pe ori kile ma sign out ori kini ki ma jori paper ni paper ba wo se mu paper ko ki lo fe fa paper bi wa o si office ni paper ko ori apron le ma ba mi sign le ma gbe signature wow ko se to ri igbe be se wa sa tin le sha e mo Harry, hurry. How will you? Wow. It's a giant. Why you're going to buy the market? How will you? Lala, oh, my baba, not to what? Comedian, Connor. Oh, my baba. Okay, more fair, more good, but okay. So, okay, let's have a side. Me, fair, man. All coin. Ade diwura black gold mami black gold to nshanu o ga kilo tukun kile se mo se kukuru ati ila ala se po ifo mo sinji state e ma mi fi si ondo town kini mo fun yen 52% ah no 80 oh ya 79 raise to power 1 e ba mi fun on signature ejo ko lo ba e ri pe gbogbo aye mo ti lo gbogbo aye tan e fun signature e se gbe bayi signature na tun le wa bayi le lo bayi je mo wa e ti buhari fi n gbowo ni o e ko sibe yen ko lo bayi e ko sori olowo sibi awon mo se le ko pe kan meji ma jayin si ki so e ga keji kin jayin si e fun mi lo ah ba le se ja si ele ju owo lo se mo we ma na tan le se mo fe gbe fun yin ojojumo te ba ti bi ba le ma ma ran si ah olowo sibi o olowo sibi o olowo sibi o awon temi lowo sibi awa lapapo won ni awa dupe o te wa si olowo sibi a dupe gan ni pe to Oh. Oh, wow. Oh, God. Ah! I don't want to move. I move. I talk bait to Ikale. Mother, the Pella will go a year one in late ten, but if you will program or law was she be ten keko rich, rich in Ibe Mugbala, dry pay or one maru case you. Ile she won't, you know. I did the Pella will lay she golden to lip not, not fire it by wow. At the book where you crew a pata pata a show a year one a job kiss. Kiss someone, do quite a last echo. There's one, it's a mille, a job kiss. And the chop kiss a lot, she be
o e se gan lori eto dupe dupe te wa e de so pe e ma pada gan ta ba tun pe ke wa se onje ti sare ko ta ti mommy e ma wa se o je ri ba te ma yan wa tele ma gba. Honestly, ebun mi gan double ni. E ti mo se ma ri niyan. E se gan. Eyin olufe Olowo Sibi won pe ti keko kan tabi meji lojojumo ba se ma ko na lori Olowo Sibi. Olowo Sibi lo le se. Ewo awon ti o mo nje mi se Olowo Sibi lo le ko wa. Emi gan awon nje ti mo ko Olowo Sibi ewo ko niye. Mo pe ti ko eko kan eyin baba mi eyin mama mi le si mu bare ti ko kale. Eyin gan e ma try ati se. Ewo e ma se le ma ri se ni lori Olowo Sibi a ma yanana nu e fun yin. Ba ti se so yen gele ni ke se se. Eyin te ba fe se le alasepo. E sa ibon sara ton da ni kitchen nisin ati te ba se se pupuru. Olufemi ni o wu mi kin wa pelu yin lo bayi ka jo ma soro bayi lo sugbon ewo won tin so fun mi pe asiko ti to awon director mi awon anti part won tin so leyin pe ah akoko ti to ya e je ka se kini e je ka ma lo sile sugbon ka to lo e mo ko emi lo mo yin mo rayo oluwa se joseph omo baba lamo ti eyin ti mi pe ni mo ti rayo awon kan ti ni mo posh emi na ni te ba fe kan si mi lori eto yi abe ba fe ni nkan tabi mi nkan e kan tabi mi te fe so fun wa lori eto yi e le pe mi abi ke ba mi so ka fi wi ránṣẹ́ gan ni ẹ jẹ́ ká máa fi ìwé ránṣẹ́ sí lára ìyẹn náà wà òkè torí bàmí ìṣẹ́ bá pè wá a lè wà ní sílò ká máa ṣiṣẹ́ ẹ lè bá mi sọ̀rọ̀ lórí 08136121093 lẹ́ẹ̀kan sí 08136121093 àbí ẹfẹ́ bá wa sọ̀rọ̀ lórí instagram ni àbórí facebook ẹ̀yìn ẹṣẹ́ kí ni ẹ wá wa lọ sórí facebook ẹ wá mo ti ráyọ̀ Olowo Sibi àbí kẹ lọ sórí instagram kẹ wá mo ti ráyọ̀ _olowosibi lẹẹkan si mo ti rayo _olowosibi te ba ti ba mi sọrọ lori instagram ẹwo emi kan ṣe tan aye ni awọn wa yan na awọn wa sọrọ sira wa ni pe ẹwo ẹsẹ bẹẹ ẹ ṣa ti sọ fun mi awa wa nbẹ lati da yin lo ka tun to lọ mo tun fẹ ja yin si nkan te ba fẹ ṣe faaji ni te fẹ ṣe party anything te ba fẹ ṣe fẹ relax lawọn mọmi pẹlu awọn daddy ẹ mọ bi kan te le wa golden tulip ni agbegbe first tap ni ibẹ ni bẹbẹ ti n lọ si bẹbẹ ti gbẹ ti n wo faaji ina wọn ko lọ ri. Tony Tony ni gbogbo environment won se e ma te gbadun e ko need kin te ma lenu si won pa awon temi to ti wa be gan ton ti so fun mi ba to to ni lo ma so lori eto golden tulip lo le se a le ri ju bayi lo lori eto Olowo Sibi ire o.